ìjà yìí wẹ̀ ìpẹ́ǹtì rẹ̀ ọ̀rẹ́ ọmọ yìí kì í ní kọ̀fọ́ ìwọ́ ìhẹ́ kọ̀fọ́. Brother, ìpẹ́ǹtì rẹ̀ kọ̀fọ́ ti lọ́rọ̀ ìyẹn gẹ́lẹ́ gbí ẹgbẹ̀ hàn. ó bọ̀rọ̀ tí wàá fi àlẹ́ lẹ̀. ọ̀hún ọ̀yàtọ̀ mi bàbá wẹ̀ ẹ̀ka ìwé pẹ́ǹtì rẹ̀ gbé bàbá gbọ́ ẹ báyìí. ìyọ́ wọn ó bọ̀rọ̀ tí wàá fi àlẹ́ lẹ̀. ọ̀nẹ́ wẹ̀ kan bàbá wẹ̀ náà yé wé bìọ́ yìí ọ̀nẹ́ kan bàbá wẹ̀ náà yé bọ̀ bìọ́ yìí ẹ wà náà kàmá wẹ̀ pẹ́ǹtì rẹ̀ ẹ̀jọ́ sọ̀rọ̀ lé ẹ tọ́ ní báyìí wà wẹ̀ báyà àdẹ̀gbẹ́ alẹ́ rẹ̀ ní ẹ̀rọ àvọ̀n. wà á tó ọmọ bàbá dọ́mọ̀ kóyọ ìhàn o bẹ́ẹ̀ yẹ yìí wà kóyọ. ọ̀nà ẹ̀fà òsì ọba ẹ̀fọ́ wọn. mẹ́nu ọmọ pàmì fàrọ̀ náà wà wẹ̀ sí ẹrú wà wọ̀nyí. ọ̀làdìà. Mama ìyá ìwọ máa ń regbè kí ló dé. ọdí ìkó yàrá ìkó òwú yàrá tẹsí báyìí náà lọ́sẹ̀ mọ́ náà yé. Mexico lèyí ṣe bá mi wá gbégbé yẹn máa rẹ ẹnáwó ọwọ́ àrùwá ọyún mẹ́jọ ló wá dé. ọmọdé rẹ ṣé ò wá late. ọmọ àfihàn mẹ́rọ. ọ̀rẹ́ màá kà mẹ́wù sí wa. èrò wa máa bí wà àwọn èèyàn máa ń wà ẹ̀mí ètò lórí ilé máa wà. ọtí kà ọ̀fà mi máa ṣe sọpọ̀ màmá ẹ̀ mọ̀ bọ̀ wọ́n máa ń ká mi wọn àdàgbé tá mi máa ṣe wáyé tá mi máa ṣe máa hẹ̀ mi wẹ̀rí bá màmá ẹ̀ mọ̀ bọ̀ hẹ̀ sí. efi ẹ̀ mẹ́rù wà ní òyìnbó rẹ̀ wẹ̀ bò dọ́ ọ̀ọ́ka ẹ̀ wẹ̀ òwì wà ní kò lórí wa àwọn tó. wọ́n jẹ yẹn very very good. ọ̀hún yẹn ó nìyẹn rí ẹ zẹ́bà rẹ̀ ìjọ dàbí ra wẹ̀ ọmọ mẹ́ ẹ̀ nù kẹ́kẹ́ bó wà. ẹnẹ kàmẹ wẹ ọsibọ kparọ ni wàá mọ mi kù àfẹmẹrọ ìgbà gbẹgbọn ọgá péjọ. Baba Warese, tell me my banner. We are the bodyguard of this house. Okay. We are the bodyguard of our sister. My body. My queen will not be wow. So who can man they not we have been baron that way. My man, it could be no subwork one. Ọmọ yìí kìí mẹ́. Ọmọ yìí kìí mẹ́. Ọmọ yìí kọ̀ mọ́. Ọmọ yìí kìí mẹ́. Ọdún nù. Ọmọ yìí kìí mẹ́ special. Brother. Larry, why did you wear it? Why did you wear it? Baba. Wọ́n mú. Àbí gbọ́ bọ́ ẹ́. Wọ́n ti gbé báyìí. Ètò ìgbẹ́ tó yẹ bàbá náà. Ìbò àgbò ẹ̀fọ́n. Bàbá ẹ̀gbọ́n máa dìgbò ẹ̀gbẹ́ náà. Ìfún máa dìgbò ẹ̀gbẹ́ náà. Ọ̀nà yà ọ̀ mẹ́sì. Ọ̀nà ọ̀dọ̀ ẹ̀gbẹ́ bọ́nà. Ara de gbẹ. Abẹ́ni pin ewu gbẹ̀gbí ma na máa dìgbò ẹ̀gbẹ́. Ìkú máa dìgbò ẹ̀ máa nígbà tí dìgbò ẹ̀ o. Ìkú máa dìgbò ẹ̀ because máa dìgbò ẹ̀ èmi àmì ẹ̀sọ́ sún wọn. Ọ̀dọ̀ àrẹ ni ẹ̀gbọ́n pa àwọn yìí rí lọ. Bàbá náà ṣe mẹ́ta gbé. Wúwo àrí òkú. Òbí ọ̀kẹ́ àlọ́ òkú. Inú àwọn náà wà á gáyọ̀ lówó ẹ̀ lọ́rọ́dọ̀. Ẹ̀dí ọ̀nà ni ẹ̀ nìyà. Mọ́ta ni. Wà á wẹ̀ náà mi ní báyìí yìí náà ni wà á kàkà bọ́ gbòòwé. Láàpọ̀ lélẹ̀ gà wà á yà. Màmí yẹn náà ẹ̀ wẹ̀ òmùwé gbẹ̀nù ọ̀yá rí òkú wò. Gbòòlù lẹ́gà wa. Ìfàlà ó gẹ̀ ní ti. Ẹ̀rẹ́ àgọ́yẹ kù. Ẹni mẹ́rin àgàjọ kù. Ó kànyọ. Igo ìyá ìgà yìí nàbí mẹ́lẹ̀. Ábíọ̀rẹ́ nà ya gàjẹ́ okù. Ẹyí rẹ̀ ẹgbẹ́ máa. Ẹgbẹ́ máa wà kpolo àwà nwínà nwínú gbó nwínú kùnwẹ̀ nwínú kpolo àwà yíwù fi ọyẹ. Má yíwù fi ọyẹ ẹ̀sùn ọ̀bọ. Ẹ̀sùn ọ̀bọ. Duari oko dua gayanu gaya duma gayanu ari ogwa ma foso ma yo nula wo Fa wẹ̀ mi ó gbẹ́ náà. Wẹ́ ìjìnà wà jìnà. Edi oje le gbi ma. Oyinbo kan ari. De ọ̀nà àbí uyo ara mi ogwe afemaro. O ke saka ba wa almost ya wa almost de. Jẹ́ ní tò la ó. Afemaro dọ́nà ya gọ́jọ́ rẹ̀ gbúgbà. Afemaro oyinbo kan ari. Hello. Bẹ́ẹ̀ kèrò yóò máa ṣe ọ̀hálà. Ọ̀sán olùpẹ́ sí olùpẹ́ mi là. Èmi náà lẹ́ẹ̀wù. Àbànàdúrà aládùúgbò gbòòrò ẹ̀. Eko. Ìyọ́ tẹ mẹ́. Àwòtò ìbò wẹ̀ wá. Ọ̀wẹ́. Agapolo no ma ya so egini. Agapolo no ki ma. Baba mu ja. Láwo wo wọ́n ní fi ego díẹ̀. Ogwe okuo náà tó ga somo bo. Okuo náà ga somo bo. Yes. Okuo náà tó ga somo bo o. Okuo náà ga somo bo. O pe awe ri lórí ètò lórí ẹ o. Eyo no asoko. Ọgbẹ́ na ya ga yo ẹ̀gbẹ́ náà. Ọgbẹ́ na ẹ na ga je.
ọmọ náà ni a. Afase. Kú dẹ̀ òyìnbẹ́. Ẹ̀wé fún. Iná yára máa bọ̀ gbé. Dọ́gbọ̀n ìwà. Mr. Obiatana. Yéwù náà. Ó fi abá nù. Ọ̀nà ọ̀pọ̀ bá. Afase. Dẹ́nà náà wá ẹ̀kẹ́ bọ̀ nínú wọn yá àròyìn máa hàn. Ẹ kó lè yín náà. Ìwé ìwé wa ní ìwé ẹ̀. Bàbá kọ́. Bàbá mọ́ mi. Owó mi ti gbé. Owó mi ti gbé. Owó mi ti gbé. Ìjọba ọmọ gbọ́dọ̀ fẹ́ kí ló Bàbá ti fi gbé. hàn ẹ́ náà. Wà á sanwó ẹ̀. Wà á sanwó ti gbé. Wà á kí sí mi. Bàbá náà kàmí ẹwé náà ìdìgbò ẹ̀ ẹ̀ lápò rẹ̀. Wà á sanwó ẹ̀. Wà á kí ọ́ ẹ̀. Wà á kí ọ́ ẹ̀. Wà á rí àkúwà fún ọ̀wà ẹ̀họ́. Láwa. Ó mú jà sí wọn lára mi mú jà. Láwa. Bàbá mi. Ikọ̀. Ẹ bá fọ́. Kọ́. Ọ̀sùn náà ni. Ìwẹ́wẹ́ ìrìnà ọ̀gbẹ̀gbẹ̀ náà. Ọ̀gbẹ́ ẹ̀yìn náà. Ẹ àgbẹ̀lẹ̀ rules and regulation. Ọ̀nà yàtọ̀ rẹ̀. Ọ̀nà ẹgbẹ́ náà yàtọ̀. Ìjà! Wọ́n ọ̀gá ìgbọ́n ìjọba ìdáta wọ́wẹ́ rules and regulation. Ọ̀nà ọ̀kẹ́ o, ọ̀nà yà mú èso tọ̀. Bàbá nínú wáyà bò máa di wa náà, máa ń kiri àwọn wá fi àbọ̀ lórí ọmọ náà wọ́n náà yẹ ìpolówó yà sùn. Baba, àìdá ìṣe mu gbọ́, ìwọ̀n náà bùnà ọ̀hún náà, yẹ kájọ náà sọ̀rọ̀. Ẹ̀wọ̀n ọ̀gá sọ̀rọ̀, ẹ̀ ṣọ́bà fúlàní wẹ́sọ tọ̀. Ina webe do ahia agayo mo. Igo inya igai epuse we ya fe ayagaye omo. Ẹgbẹ́ mọ̀ máa gbé gbọ́ ní ìgò, mẹ́yọ́ ní yàtọ̀ láti wọ́ ìyótọ̀. Yóò wá ìyótọ̀. Bàbá yín kà mẹ́ wẹ̀ lọ́mọ iná kpòló náà. Wọ́n yẹ bò máa di wà, máa ń kí ni wọ́n á fi àbọ̀ pàdé yọ. Ọ̀kẹ́ náà yẹ yín sùn wẹ̀. Ìkàtàkùn àdéhùn ọdún wọ̀nyí àgbẹ̀ list ni. Ibu wa fie wòye, ọba bí wa fi wòye, tó bá fún. Ọ̀rẹ́ tó ta. Mọ̀ tí ọ́. Mẹ́tò ta. Bẹ́ẹ̀ ká yóò kù. Ẹ̀hìn orí ẹ̀rú mi, ó fọ́fọ́ wò. Kọ̀ bẹ́ẹ̀ nínú ìmọ̀ ya sọ̀rọ̀ ìgbẹ́ náà. Wàkàrí abẹ́rẹ́ náà ní helu ọdún rẹ̀ náà 25. Ọwọ́ adé yòókù wa di wùsẹ̀ ìdílé sùn. Ọ̀rẹ́ ìyá lè bá ọmọ rẹ̀. Okay, marriage. Na ya ge ugele mu egbene. Ye egbonu wa wo. 3 acre. Wa fi ya. Bàbá, tí wọ́n náà gbé list ní ẹnu mi náà agbọ̀nà púpọ̀ pa. Ye o egbonu. Ye o wa gbé list ní ẹgbọ́n ọdún. Bàbá, táyà ìfẹ́ mu gbọ́ ìwọ̀n náà bùnà ọ̀hún náà lọ́kàjọ náà sùn ní. Yo, na wa okado kade no. Ọdún yo na sùn ẹ. Ọdún we. Ọ̀nà ya mu eyoto. No. Ìdígẹ̀ẹ́gẹ̀. Iná lọ. Mo jẹ́ tó ta. Wa díẹ̀ tó ta. Sọ́kẹ̀. Ṣé ó yẹ? Ọ̀yà sí tọ́mù. Ó yọ. Báwo la wọ̀ yẹn? Yes. Tó mọ̀ mọ̀ sí ẹ̀. Wẹ́sì. Anyway. Ẹni mọ́ ẹ̀ sí nọ́mọ̀. Ni wọ́n wà lẹ́ni. Wẹ́sì. Ẹni mọ̀ ṣàzúwà. Oh. Ẹ̀bùn náà ṣe so ìwà rẹ̀ ìdò dọ́lẹ̀ ògbóra rẹ̀ lọ́kọ̀ àyè. Ẹni wà mí ọ̀wẹ̀ náà mẹ́wàá wà jẹ́ rẹ̀. Ìmọ̀ ẹ̀dùn yà ti wúnú lélẹ̀ mẹ́rin arí ẹ̀dùn òbí àyàn pa. Yà máa wẹ̀ dùn, yà máa wẹ̀ nínú mo sí afẹ́ náà mi wẹ̀ dùn. O gé mi, ó ní mẹ́nẹ́sì. Wà á mú mi arí ẹ̀dùn, tí yà máa wẹ̀ kí nà mo sí. Mẹ́nẹ́sì, ọkẹ́ yà mú mi arí ẹ̀dùn, yà máa wẹ̀ kí nà mo sí. Mẹ́nẹ́sì, ní kò vọ́n dà ó, wọ́n yé kì. Wẹ̀ náà mẹ́sì mi gbẹ̀tọ̀ náà rọ̀ wọ́n, a máa wẹ̀ wá ṣe bẹ́ẹ̀ òtótọ́ yìí. Ibu ẹ̀wù nù wẹ̀jọ́ kẹ̀kítà láwẹ̀ nù wẹ̀jọ́ náà. Ewe kaya mu mẹ́nẹ́sì arí ẹ̀dùn. O gé mi. Ẹ̀mí kẹ́ra mi ẹ̀ dín. Ìyá yìí ò bú wá wá ìdá gbogbo òdò. Ọ̀tẹ́rẹ̀ o, wọ́n wẹ
Osioma, your time on come away. And I wear okay do even gwegwan. O devil, if no was soon no even me home Ubiaona giving over now. I will maybe say so. A pie we no who, no de gin ave you book and me here. I will say, now what we da be sununa, or wo kon pi apa no do nemi awowa. I will na ba wana ba mo aribo. Ba we so kuma wa ya fi ugbo no wa. Wa keze obie. That we are you. Is it your tunnel? In a having any be away. Oh, my come on, already. Here, you book. Me, I give no good be. Oh, I said him. I'm not setting. A boy, my setting. Eromodion. I'm na my gbede. I'm having a vae. I can't you hold there. Maybe look be funny with the banya. If I me be a key honey, whoever ni no honey. In about total, 18 years no be about hawk money. Ah, me money are you book and ye, a benefit again. Oh, what are we? Oh, see, oh, when we be a Canariana. 1 year. Oh, What be here? oh, Oh, when no. oh, What's my way? Tell me. yeah. I can't watch your man with time on come away. Oh, walk with you now. Every time I will never the time Every time is a double either kubodena. Eh? What I'm here, or Sierra, or was you, why? Oh, I'm here, mommy. Yari Kunjo. Do we can work at me? Anyway, Bamula. Oh, you can work at me. No, die do time away, neighbor. Akbula, In a time I will tell you, Edubuna. Akbula, Udomia. Among Mohiano, we're going. Oh, boy, I'll give me look at Lago. I thought about Ikubodi. Eh, you may be my only near Fiaco. When I wrap up, what's a night? We tie love or you pass where? Nimetana and I love where can we have it? Oh, where? Why can't I? Where one in here? Use majo ewu eviya na up apepe emihu. Ere wa je. Mama me wa no pepper we. Imami o iye tawe ya aja gbari are ere comfort na ohin abiere. Use awa jo we. Use de gbe jo ewu. Eh o mo dia owe wa aja gbari are. Ere comfort ohin abiere. Ari wu je o. Awa. Wo salobo asosa. We ade. Asosa na o like emi na mati eje asosa. Iwe na re owa bu wenye. Se ugbovo. Me. Ese. Iwe na re mo egbe. Ese. Me. Owa are wa. Gbogbo wa ni me gbogbo na. Wa ti belegbu wa wa ni. Ave for 40. Ah. Komo saloba we e ya wa. Keri ogbe ni a to gbo re na. Na wa sun e. O e ya kan. Na wa sun e asosa. Ja me ro me. Oh, mete well, that's it. When I feel comfortable. You can really comfort today. Hey, no. Very comforting, yeah. Hey! Hey, comforting. Very comforting. Oh, good, we carry it. Then you go to work for farm. So, well, Yaji was a Benajania. Ikebe mugbe ekenigena itama o. Go we dey put the men where Italian man so area lo here. But you not tell me say Eruka wa ya wina wa ya go ebo we ugbo ugbo
Oh, today cut back and if you. Hey! Wagana, Tiriaka! I've seen you. Uruke. Oh, it's here today, car, yeah, where Aquay. It will Serania. My brother Gwabu, Yeah, where do Jezenia. Gwabu. I'll tell you, get it. Ioni kama wegwe enoken wegwe okwo no bibi aga ya begede ge emi ame kwenke yen Okay, don't you wanna? egbe nu were na nia uwa gwoge you wan scatter ya wuna mugbo no ruan wetin you wan come take give the woman pere na ya bia Mo fit today, car. eh Oh, here we are, Sarah. Mo here we are, only my can wait. iye koko ga so re balien but to wona too much gbe oba o tell me okay o yo tell me okay make you no go scatter your body where two wina no at the end of the day everything come be like Bros, Eminana, yeah, mo. What the advice you were my brother why you go egbe ya win win gbere okay at the end of the day do gbon we ga imu we akoko mo wa no ga pia nu gbe you go dey do another person for you know Bros. Lawo. Imate oni gbegbe na gun. Iyan se ni ra me la. A kemi ege ari ko so wa. Iyan o ja ne pass through. At the end of the day, you are married successfully. Ogi sorry men ya, egbe ya fieke gbere. Iwa kama we de na we. If you be the pony be the so successfully. At the end of the day, we have ya bobo mere omona oye. I don't go clap and follow you. You don't clap am. You popo le lu e. O ave popo le le. Na eruwe na gbo no ga ri. O si me fi meje na. Ogi ti no kiwo. Eruwe ya wo ko ni me, ko no ma se ti bi ni me na. No be your papa. Okay, I can work with Daniel Boy. A man says it here. Where you know, you know, where do you affect this year? Next time we call upon a beer. There is an ambient where era, or Sibe Fini Medina. Beg your boy, at the end, see where you Jena, eh? Erame or Jagbe for the past 3 years. Or Master Yaru, who have a Upanu. Umati go on. Erame obe unwenya, umati mwekone, wa yesterday. No, Bros. I beg, Mayole, I beg.
Garia, Mobo Soto, Blacky, Mobo Soto. Ah, ni vie kwa ma wona wo yan ri man so bo. Je, o yin na bi zogi. Ga gbun. Wa gbun wa to ko na awesome bo. Ko na awesome. Se ko na to awesome bo. Na we na we no feel we. Ata la jan ko na awesome bo. Ko na to awesome bo. Ko na to awesome bo. Go Garia. Ko na to awesome bo. Ko na to awesome bo. Meri owo hu age ogbomo oime lore oguni obi opa ni sogosogo wa ni gbin iwe mo eke ya erere wa mu. wa mi o na kele gabo ko be susugu yi Àwọn tí rọ̀ wọ̀nyí kì í dey talk for your back. eja mo gbon ni Wọ́gbọ́n. Orí ọwọ́ gbọ́ mọ̀. o so ba boto boy o bi ene se gbosogboro re ba o mi megbo ni we ke ya erere Ìmájá ìgá òhìn àwẹ̀. Àwọn máa ń yá àwòdà níta òhìn àwẹ̀. Wíìlì mẹ́fà àkàwẹ́ ìrì ìhìn àdí ó wárí àfíà mẹ́ ní dọ́lù gbé àdí ọgọ́rùn àwẹ̀. Dẹ̀gbẹ́ náà wá fi ọkọ̀ dáwọ́ láwẹ̀ orí ọwọ́ gbọ́ mọ̀. For your information gbọ́ mọ̀ nílẹ̀ lórí rẹ̀. Wesi o gbomo Ọ̀tẹ̀rẹ̀ nù pìà ọ̀fẹ́ ọ̀tẹ̀rẹ̀ nù pìà ọ̀gbẹ́ yẹn lẹ́kẹ̀ orí gbọ́mọ níwẹ̀ mọ́ nìyẹn. So now I wan go see so. ibi ebu obi ko ge owabu sopma ni me hia gbe kan ro o lo wa ni ku ro ni gba bu bi ya tete yi omo yekeme o ni Ọ̀pá náà wá wé mmanụ rọ̀. Ó kí àwọn yàrá ìdágbọ́ ọmọ yèkémẹ́. Another wà ó náà ẹ̀kú. Òbí ọ̀kan ní ọmọ yèkémẹ́ sí àìnà ọ̀tẹ̀ wọn kí a máa rí. Lẹ́ọ̀dẹ́rẹ́ ọ̀tọ̀ ẹ̀kọ́ náà dẹ̀kú à. Obi mẹ́ igo ọjẹ́ o bẹ̀rẹ̀ wẹ́pọ̀ dán ọjẹ́ o who does money in America ẹ̀ á ti ẹ̀rù dán. Mi kò náà jẹ́ òwe wẹ́pọ̀ àwọn máa ń yá wẹ́pọ̀. Plane ni ẹ̀yà yẹ ọ̀bùn ni wọ́n máa dọ̀ yìí. Mi kò náà jẹ́ òjò. See, my brother. Everybody majena. Elo ke o mego se. Ibe ka ke gero no mego so. Ẹ ka ku je me na o. Gao, ise ti yo ta lo. Mu da gwe be meji. Iwe me wo. O se mu emuja. Di me na wa me gwe ru asu ho. Ya ba gbera. My brother, when you gweji, ti me hate to wear because dunwe ya tami me gwe wa ya ri oku no ti me gaji ne. But ti me ya nwun ya jo de. Then what? Akia. Ma. No bi me ni go ni. When I have the 25 kg, una fieva. Me can have yes, I buy the Undaway, every pama ke win or money. I say, I mean, Kimeku, I mean, one more time, everywhere. Everywhere, you know, it would I be walking here? Over here, over here, every drug we went. But yeah, you know why I ọmọ manufacture machine itala ngwe tala na ima lugu we tala odo duwe akia we ka akia ne do ba ko we we akia iki ama we to akụ ama ko we beti oma o bomo ya bete eri oje amego awe mi e o we enene we so na duadua na mewu agbada pa kankan na ragusi ade o ibe se zo nu wa yi tana ite ko de e ma ona etugbe ogbe bi ari na gbe iri ogeri ma ogbomo we obi oparoko we o megbe yewe mo
Here, here, I told it my way. No, la, never, ma'am. They know, I mean, I want vehicle. What you make a mere well near where you were. Only a song. Come on, get a battle of being one your room. Capu Sierra of Bueni, or Bonella Garden, or even down there. And no matter how I'll buy the banner. I know the why. I'll make one Gasson. I'll make one that out, Mano. I don't know. Yeah, more. I want to get Here. Oh, no. Oh, no, no. Oh, no, what's our bound? Oh, my Kena. Oh, no. Oh, we may walk away. The Gualoke, who are was to the way you okay? Mother, a push has started already. Only Oma, and I push has started. I'm a boy. Mama, not the one. Oh, yeah, well, who that way? Oh, you may. You go no boy America would or we only do your home. Oh, we are here about Johanna. Oh, yeah, a boss of what? A president of America, the Morocco, and really there, Duvina, Venetana. What am I aware for now? I saw now no papa, and you bought somewhere. No diagram. And you bought, oh, you may, or what you go for him. Yeah, you're not born here. Only about you where you move, talent. Who down, Papa? Who down? You're down. I'm born here. And I will, but it can't allow the rest of your Buddha. Here, what was it? It's a muffin. Nah, we see the coconut. Boya. Even the girl, mommy, you go back with one lena. Lena. We are Lena. You go when I have it, Zana. Yeah, I tell you why that's so answer Sekoko. We are Joe, we are Kede. Dek we give way, a dek we if you know the shape for yourself. Okay, they will know him. Again, we are so demunena. You can't see Kuno not talk. Again, I see Kuno live. No, I live. I don't know where you are. Yeah, the dad don't see the Kokone. He had live. I in the area of Daffy with the Buddha. Now, only say, we want to root hello. Honey, say, I don't mind move. I don't mind move. I lay a gun. Oh, I take better. I take better. Now, only send Lawa. Malawa. Why are we? Only say, oh, go make one was it a fair up my was away. I can't near na ba or was so. Only say, am I in here? Why buy me? They talk about where, no, okay, but look where power, no, I know your keeper. Go make one was soon. Why are one? No, okay, be a power, but I can't near na or for was away. Oh, ma, Equayo. In now from so me. Why are you running? Ti ya gaje okode ni ewe kan ja do tele. Ya gaje dia. La we ni arugbo, ni me ya gbihun. O kiri ya ma give ya re se ni asamere. Emi awon ja. Na la mi egbe, ni da ke akwa ewuwa, ikoro ke ma give se. Ru David no hi. Who die here? Wo ye Lusunobu. Ya we are low na lutakwe. How can you wallow? How can you wallow? Say, Ruda or club on mighty go or Twegua. One can harry who. Benny, no mamma can harry who. Wait till the egg. What's the leg bear? Who are every vower? Who are your twin? No, your home, no, your who egg bed down. Ah, we make hey. Oh, madam, Sazen. You regularly what am I born? Or where at Baby? Or we are going one. Oh, good dinner. Oh, my, where, so, or maybe, I was at the above you, the where a Kongwa salt or a working now. Oh, well, on you, I beg, but well, on you. No one you we are in. Okay, which kind of character that you can't get now? Ugwale, Ugwaton, Ugwasie, Useti Munoma, Useti Sioma. Ubiakin about more. They are more. What give me? I'm out the Marima. I don't want to marry you. Because of the manage. Oh, we now. Because of the manager. Hey, you know. Manage. I swear, don't tell me. I swear, don't tell me. Mure. Efo. Hey!
Ya wow. Ya. Wa ya sai sasa ya showa. Ile ya piki. Yeah, babo, where am I? Yeah, na where there. Oli ya tie snake ni mo kita do. Kare ba ni. Deno ni bana kono de. Uwe mo kwa ti wa. Opo. Imara rigai. Imara rigai. Ei kono mi. Imara rigai. Uwe mo kwa ti wa. Feni we na pe na mo pia le wa na we le ko no bi afike me. Oh, imara ri won gari. We no ladian. Jana wait na. Imara rigai na we igari onwe go no name na ya game to take part ni na ya list. We no ladian. Igari na list ni na we na de marara. Eto. O bi afike ma we wo na. We do mo kwa ti wa. No rara. Sister ladian. Ah. But where away? Bo wa go ji, bo sun. Go back inside. Then I go back inside. Sister Alari wa. Otene mi obo. What can say unu na mi bro. Where you go? Who were na make no laria. Na riga ni funa. Diga lara. Ozu wa ari ogwa. Wa kun so to. Ya wa mu gbe ni. Se to mi wa ni wa gbe na le to na wa be zuwa. Ma be ra wo no we mu ari wa na do aro de. Àwọn ara bi se poko. Ara bi se poko. Wa mi o pa ya mo ko ri o pa na. Ogwana, wa ri o ko la o. Dade baba na ya o. Damwe. Ru de baba ya o. Wa gogo we comfort ro wa le na. E no ya we ni. We ne ko lo bi afike ma be bo na. O we na mo kwa ati ogwa. E gba ni wa. Pa. Iba wa la mo je na gbe. We wa mi no mo jo we mo ga fan na. E no mo jo wa we mo ga fan na. O da me gbe. Bo wi. Wa no sunu. Omo je na wa do mu me bo wa. Ona mu mi ari ogwa yi. Me mo wa ya lawo ogwa. Okwa ibe no wa ya ye bo kan me. Egbe me gwa egbe me re ni. E ya wa von. O wa su me na e. And you don't in the mood. My sister. O me pe. O ti na wa re. O wa re bo ye ku. Gbi. O kan ki bo wa. E that's why your show. Decide me where you. Oh, baba ku me gwa. Agi me awo. Ku me gwa. It's for your show. Na o wa ko wa ka wa zuwa. Gbi. O kan ki bo wa. O kan bo wa mu fu a. Ina wa ni fi. Na gbegbe si e kegbe na he we na gbegbe si e kegbe na le o ki me wa wuni ele we gbe ale bo ye ku gboni ma de awa ma wa ji o wa zuwa ele we bo ale bo ye ku bi e ko wa ya na mu wege e si ki se iban lo kwa omo ojo lo wa zuwa ni wa mu ya ni wa ku eyan ana wa gbagbe warie ona ladian ina ladian lele ina muja ilure na dan yo wa go we gbe aji ogwa oti ewe wo wu wa eye ita mo ti o e won no ta mo ti o awe eyin wa me la wi ara di guy di guy me kin awe ti ara di guy no ya to ni me ya ladian na mo jo ara di guy mo jo wa zu ana mo wa gele wa zu eyan wa su eyan mo je ti e wa mo ye bedroom eyan wa mo yuwe eyan na wa pa mu eyan na wa pejo yin mo jo e wu je gba apete fo e wo e da me bo ija emi no wa ba lo we wo e me wo ni me emi no ba lo we neni ni anoro o ma ko ya zi o ma ko ya la o ni wa no na o ma ko ya la o de gbi me no yun na e gi ni gbi me wa ton wa na u me ya wa o mo di a o lu na gwalinya mai mi ni aro pari mu na we ni ore omo ojo wa hian lele awe we ma bere we iti eni honi iye we le pe aro pa se de ro bo kan tu we no o tu no di onu pe na o we bere oni we akwe no ro bo kan fo mo ti o me no mo we akwe o ma mi ni ano wo lele na we no we je la ma re me ba ma gbon me gugun a o we me blame mo ojo ni baba wa la egbe imi wa de ma na egbi me ye ya wa yan egbi me yin me ma na baba amo gbo e
Bobu eh, he age go yi bani. Me play mu gbe babo mo di babo ala egbe. Ko mo ojo ko tun e. Iba bo wa le yen gbo ke bo na. Babo wa le egbo bo lo ni wa se o bo lo ni o wa le ni akian. What was it or oh, you need to have or grewable. No, we can't hear. Oh, boy. Oh, me. Yeah. Okay, we're boring. Domosa. And then what was it, man? No, no, going no more. In that way, only make that one money. So that folk. No more like that. On a guy who doesn't money. No, the US. Benin. We would yell. Who does the money? Who does it? Oh, yeah. Yeah, every day go here. Every day go here. Ah, got that. Baba, wa we see. Ote wa music be. So pa man de program music. Le ba se ba, o be na upcoming youth no. Upcoming youth no. It wa, Sir. 00 constitution. Okay, sir. Permission. Last constitution. That's constitutional information abragada. You didn't know more of that. They're talking. It was. Mission complete. Your way. 00 constitution ya bolo. Ya pe mawulika o. Iwe ya ne. Ipolo, idolo, igbegbonu wa ne. Iyese, ilara bi wa. O keke no be heyin. Se ba fo. Gbo we ne gbo egbe. Wo kino bi wo. Last constitution. Apolo. Isu Daddy, do you have your wedding me Apollo? Who got the money? Of US, ni made up bolo. This is fuck, man. This is fuck, ni made up bolo. Hey fuck. Do you know how much I have? Shit, man. You want fight? We are going now. I'll show you how. This is fuck. Man. You can make it you water. Exactly. You I mean, your pa, you go to you go away. I mean, setting money is life. Who you go na Cateria? Go no Yakolo. Mama, oh, fuck you. Ah, shit. So, for last constitution, what about 00? Baba, we go as a thing where money is. There is money. Money is life. We are back there. There is fuck, man. Fuck! Fuck! I have this is $10,000. $10,000. This is not a Canadian dollar. This US dollar. But I want here. Fuck, man. Baba, you need more. When I lay na buta when I lay malaki gba wona mi wa to na when I lay you go na but I want ya lele na follow Baby, how are you? I'm let me kiss my baby. Let me kiss my baby. We are coming back. We are coming back. This is who does the money. Who does the money? Who does the money? Oh, the one. Go to go. What the money? Go to go. Baba, enu wa una jele o. Wa ya yetu wa ko bia na. Unyi me wa nyina o, ejele o. Ejele. Balawa.
Baba. Bora entrar, Comforte la voix. Comforte la voix. Oh, go to Taga no say. On est que tu we are not only Nania. Oh! Oh, mon Dieu, tu t'as gagné mon Dieu. Oh, mon Dieu. Ya pa mare no kungbera me. Ma ya to taye baba o. I want to shift. Baba we are done. Baba Togo money working ma Togo money. Na gbega. Na gbega we ni aga ni community. Calm down. Baba we are done. Calm down. Calm down. Comment ça? Oui, mais non, j'ai là. Il y a du bois. Ayo amio. Oui, mais. Wa mo go yo wono re yin e, wa mo go yo won re yin. Wo me ti wo. Ma era no bima. Before you see Moki don't see you. Ima na ka gbe yo. Ya say na gbe motor la motor. You go ni like. You go ni like. Man e kan ma. Before you bra there we. Okoba. Honne. Okoba. Yo ibi atome yo. Ami. Ya, ni na. La bi gbe ba e. E de ya di we. Ayo every year do ya wo. Where you go na you go Togo na, you go Togo money. Gele oge ya. E do go e. Wa fian. I make you know so my neck ya mo. Wa fian. Ase we ya bo wa. Oni a se Togo money.